Lazare aye, wanti orun. Bo lo so pa je se korin ina. Yo je ran ti olo mo ba nko yogun ma. Ah, bravo. Damoroki. Afro mi. Eh, a ti a se mo ti boye kakiri agbala. Eh, ila wa se bi mo ni ti rara mo boye baye tin lo si. Era sa. Me gbogbo aye ti wa lori phone bayi. Mo tun ni ki wa yo ju sin yin ni. Si o wa si. Eh, ibi ajoko si lana na tin so orisisi oro. Ko wa n daru ta awon adugbo kan. Ko wa so bi adugbo kankan bo se die to je oruko kankan. Emi ti mo jomo Ibadan. Ni ti o so opolopo re mi o le idajiyan. Akolu e to wa te kan mo so pa torin wa loluwa re na. Mo wa o ke je n wa bere lowo yin o tori jomi ton wa tu daro oro be le o awa ta jomo ko le mo so mo pe adugbo bayi en to fi je bayi lele. Eh, pe Ibadan fe African continue. Ah, laburoki. Eh, fun bi apere bodako. Iru oke adohun. Ki o tan pe loke ado. Ah, ororun gan. Iru omo wo wa re nitori Olorun. Ti o ba foko. Eh, ti o ba wole Ibadan, ti o ba dele Ibadan, ti o je awon omo leyin re. Okan nu won ni je ado. We do keep quiet. Eh. Chai. Ke bi to wa tedo si ni n pe ni oke ado. Jesu. Oke bi ti ado te do si na pe loke ado we don sa tun mo wo ke bola ninu awon ko ni to je alaba se fokolaja ohun na ni bola je oke re ina pe ni oke bola Jesus is Lord ti ba tu wo adugbo mi bi molete nko molete ah ona to jin Olorun aye mo se so pe o lo fa itan to wa be lagbara apostle we hear of this laye atijo eh o je enu odi ile Ibadan lapa abe ohun ni bode na fi n pe ni bode aye mi temi ba mi wa da bi oju olomo to pe eyan ti koja nu e ba ti ko ni bode o ti koja si oju olomo to lu to ma lo mo le o ti koja nu ilu o bi mumu lo lete si beun won ko lo lete beun o tori mo lete lo di mo lete we do keep quiet o tun ku kan ti mo fe bere o eyi lo mo n lo o mo n lo leti Iya gan ku nko Iya gan ku ko iya iyawo You don't know now but I'm going to tell you something Ki wa le tan pe adugbo ni Iya gan ku Eyin fe jojo ri yin lo Iya pelu gan ku Think say they wise Mo ma so mo yan ko pe ko si to bere ti ni mo ki mo je egbon re fun Iya gan ku Somebody that went to school Iya gan ku Iya. Ẹ mumu ma. Ẹku ìyá. Mo mọ kò sí tó bèrè tí ni mọ. Ìyá gan mọ náà ni. Oh my God. Mo gbé wọn handicap. Mo kọ́kọ́ gbé ngógó. Kò ná. Mo gbé 1.5. Kò work. Mo sign ní 2.5.